Àṣẹ. Ọmọ kété tí a sọ, ọmọ kété tí a sọ. Mo kí Ọlọ́run. Kábíyèsí Olódùmarè. Ọlọ́run tó ní káwà bí lẹ́yìn. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run tó ti sọ pé kí ọmọ wa Sunday Igboho pé kó wà láyé, kó wà láyé, ó tún wà láyé, ó wà láyé, ó wà láyé, that is living, ó tún wà láyé lórí ààyè ló wà báyìí. Láyé rere. Ayé dẹrùn. So Olúwa ẹ ṣé o, kábíyèsí bọ́bà. Lágbára Ọlọ́run, lágbára Oòduà, lágbára alálẹ̀ mẹ̀kọ́, lágbára alákẹ́tù, olíkúẹ́kúẹ́, Ìyábọ̀ kọlọ̀, Akaba ìdènà, àìtàn ńlá, lágbára odò ọ̀gbun, odò òṣù, àrò ilé, àbọ̀ àbà, ọ̀bẹjọ́, nùímù, nùíwẹ̀, dúrókun bẹ̀rẹ̀kun àti ọmúdò gbogbo yìí wà ní lágbègbè odò yìí. Lágbára lálẹ́, lágbára bàbá yàkí, ẹ̀kọ́ alábàjá òkìá, lèjà kan tán kótó mi, bẹ́ẹ̀ ni. Ipò ní kú nílé ìwé rẹ̀. Ẹ̀ṣẹ́gun ọ̀tá. Ẹ̀rẹ́yìn òdì. Àṣẹ́gun ọ̀tá. Ààrẹ gbogbo ẹni ní. Lórí bí Igboho ṣẹ́gun gbogbo ẹni là ṣẹ́gun ọ̀tá. Ìyàkẹ́ ẹ̀ pọ̀, àmọ́ Ọlọ́run ẹ̀ bá ní kọ̀. Gẹ́gẹ́ parí ọmọ ìní wí láìkàn. Ẹ̀yìn ìjà Fúlàní. Èyí ń bára òun jà tó ráwà kò sábọ̀ ní kọjá. Adé ló kù. Amólókò wọn só ló kù. Mẹ́ta màálù sí agbo àbà àgbàdo, àbà iṣu, ebi ẹ̀ lóde yìí o. Ọlọ́run ẹ̀ kò ní lọ. Ọlọ́run ẹ̀ bá ní ṣẹ́gun inflation. Mo kí gbogbo yín pátápátá. Ẹ ṣé ìyá mi. Kíní kan wá dùn mí. Òjijì yóò dé ọmọ ṣe o. Obìnrin bẹ́ẹ̀ mú pọ̀jù òtútù gùdù obìnrin ò dà nísìn. Ẹ̀yin ọ̀dọ́ ẹni ṣáà kò nóbìnrin ni. Ẹ ń pọ̀ ẹ̀kọ́ kóhun lọ́wọ́. A ṣe padà bọ̀. A ṣe padà bọ̀. A ṣe máa padà wá. Àwọn àbísà. A máa padà wá mú ìyàwó. Ọpẹ́ ni ọmọ wa, ó wá dúpẹ́ lénìí. Gbogbo wa náà á sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run á túbọ̀ ṣe. Gbogbo ibi tá a fẹ́ jẹ́ Ọlọ́run àbára gbé. Bá a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Kò ní pẹ́ kò ní jìnnà. Yorùbá ṣẹ́gun. Àní àrá sán. Atẹ́gùn fẹ́. Ìjìjà kò lè wà lọ. Ọ̀gá mi sà. Security officer ti wà ọ̀gá, ẹ má bínú, a gbọ́dọ̀ fi mí sẹ́yìn lórí ààbò òní. A bá mú Ọlọ́run kúrò, ọwọ́ yín ló wà, ẹ ṣé, ẹ kú iṣẹ́ wa takuntakun. Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á sì ṣọlé tí iná dé. Lágbára Ọlọ́run, ọkọ̀ ọba ò ní ṣàyẹ̀lẹ̀. Ìgbà tó bá yá yín tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀, ẹ máa fi ilẹ̀ pẹ̀lú rọrùn. Ẹ sì jèrè iṣẹ́ yín. Ẹ jèrè àwọn ọmọ yín àtàlà. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni ọmọlẹ́yìn wọn. Gbogbo ẹni ìyá àwọn àbí lónìí ẹ̀dá fún yín o. Àdélẹ̀ ìlérí lágbára. Kábíyèsí onímọ̀ ẹ̀kọ́. Àdìmúlà fún ètò. Ọlọ́run ẹ̀dá ẹ̀sìn. Ẹ̀dá arúgbó. Oníwẹ̀ o. Bí kò sí ní sàárẹ̀. Gbogbo yín ẹ̀ka ṣàárẹ̀ o. Ìrẹ́lẹ̀ jẹ́ o. Ẹ̀yin obìnrin ni ìyá tẹ̀lé wọn ẹ̀dá fún yín o. Inú yín ẹ̀dùn o.